ǹjẹ́ o ti ìwọ tó jẹ́ Kristẹni ǹjẹ́ o ti ever béèrè lérò wípé what is Jehovah? ọ̀rọ̀ pọ̀ lábẹ́ tí mò ń ṣàlàyé fún èyí tó lè gbọ́ lórí afẹ́fẹ́ tán mú kàn fẹ́fẹ́ lè sún ẹ síwájú ni because àwọn olùránṣẹ́ Ọlọ́run tó wà nínú ìran Ísírẹ́lì ìran bíi 5 ni wọ́n dẹ̀ fẹ́ announce gbogbo wọn. gbogbo ohun tó padà gbé wá ní Yahweh nǹkan yìí Jésù gan mọ̀ ń pa ẹ̀. kò mọ̀ ń pa ẹ̀. so God orúkọ òrìṣà ni gẹ́gẹ́ bí Allahu ṣe jẹ́ orúkọ òrìṣà. Allahu kì í ṣe orúkọ Ọlọ́run wàláhì tàálà sọ́nà. gbogbo orúkọ tẹ́ ẹ padà fọ́lọ́run ẹ gba orúkọ lọ́wọ́ àwọn òrìṣà ẹ wá gbé lọ bọ́lọ́run kì í ṣe pé ẹ fọ́lọ́run lórúkọ ẹ lọ́tọ̀. àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń kí Ọlọ́run lórí kí Ṣàngó iná lójú iná lẹ́nu Ṣàngó lẹ́ ń kí yẹn mà ó wà nínú ilé ó ń ba ara ẹ lẹ́rù kẹ́ẹ̀kan sọ wípé olójú orógbó ó ti tán ohun tó kù kẹ́ẹ̀ fi sí ni gbogbo oríkì tẹ́ padà ń kí lọ́hùn adopt ẹ̀ lọ́wọ́ àwọn bọ́ lọ́wọ́ àwọn òrìṣà gan ọlá àwọn ẹlẹ́sìn ń jẹ torí pé ẹ̀ tí ì rí àrà kankan tẹ́ ẹ fẹ́ fi kí Ọlọ́run tí kì í ṣe pọ́dọ̀ àwọn territory àwọn spirit kan ló máa já sí. kí ló mọ̀ ń pọ̀ Ọlọ́run tó ń pè gan? kí ló mọ̀ ń pọ̀ Ọlọ́run tó ń pè? ṣé ó mọ máa nìyẹn gan? àbúkọ̀ ń waste time ẹ̀ ṣá. ok o nígbà wọ́n gbé jí òdìdè God ti wà orúkọ tó ń fún gbogbo òòṣà ni tó bá ti rí òòṣà kan sọ pé God kan lélẹ̀ God of kìnní kan lélẹ̀ God of kìnní kan lélẹ̀ God of kìnní kan lélẹ̀ orúkọ òrìṣà ni. God is not for God like ó ti mọ God tí mo sọ lẹ́ẹ̀kejì but ẹ lọ béèrè ibo náà ti fẹ́ rédè orúkọ míì tán máa sọ lọ́hùn tí wọ́n gbé dé ọ̀gá ògo orúkọ mú òun lọ́fẹ́ sọ wọ́n wá gba orúkọ lọ́wọ́ àwọn tán lórúkọ wọ́n wá sọ wípé àwọn tó lórúkọ yẹn Ọlọ́run kéékèèké meanwhile God in the first place kò túmọ̀ Ọlọ́run. God is not Ọlọ́run. The name God does not mean the owner and the creator of heaven and earth. No. Ẹni tó due fún sacrifice ló ń pè ní God. Máa wá wò ó lọ́wọ́ gbọ́ àwọn ìtàn ẹnu Bible wà á máa rí ibi tí wọ́n ti wá ń rúbọ. Ṣùgbọ́n ohun tó ń gba ẹbọ ni wọ́n ń pè ní God. ọ̀ràn ọ̀kọ́ ni kó jẹ́ bàbá tó wà lókè. ṣebí ńgbà tí àwọn ẹ̀sìn yìí dé náà rí modify ẹ̀ wípé Ọlọ́run ò dẹ̀ gbẹbọ mọ́ ọpẹ́ ló. tí ohun tó ń jẹ́ God bá máa gbẹbọ tọ́lọ̀ máa jẹ́ God òun náà sì ń gbẹbọ ọmọ ni. o understand ẹbọ ni bàbá mi. tó o bá sì wà tó dẹ̀ nígbàgbọ́ nú Ọlọ́run tó wá gbà wọn olóòṣà ní rubbish olóòṣà everybody ẹjọ́ ń ṣe rubbish ni abọ̀rìṣà ni as a matter of fact orúkọ tó ń pọ̀ lọ́hùn orúkọ òrìṣà ni kò wá bọ́.